so pa fe we ma layi in la kan wa meta eleyi ti o ti o wa laro oku gan koni tobi to eyi to tele eleyi ti o kan yo tobi ju ekini keji won lo so eleyi ni ba ti se se oku wa awon asakiesi ipe ngba ta ba fe we aso moku lara apo otun oku ni a mo aso yen wa lati apo otun ani je ki en ti o ku sapo otun ko po to e ti o ku sapo si ta ba mu wa a ma sakiesi pe e to se ku sori o po e to si tun wa lagbon ese na o po enikan se ni agbon ori enikan se ni agbon ese so awa mu eleyi na wa asiko ta n be eleyi wa si se mo pa so si n be ni aro oku a ma wo na ta fi yo aso n e ri pe a si wo di oku a wo iwoho re titi ta fi yo aso n ta so ba ti fe ma si enikeji o ma ran eni ti n fa aso lowo a ma wa pa roborobo nibi iwaju n be a pa roborobo nibi ori ati nibi ese to ati pa roborobo bayi ati pa roborobo nibi ese aso keji na be na la se gbata ba fa aso keji na we bayi a tun fa aso keta tori pe ngbata ba se aso meta na la tele ra won toke lakoko lo eto sumoku leyin na ngbata ba se le tan se mo kekeji na wa la bere a tun we ona be eleketa na tun wa a tun we ona be ba se wa pari gbogbo e ngbata ba pa roborobo daada bayi a wa wa okun aso nibi atun so ti be yen na pata ba so a wa tun so ma oku lara lona ti o fi ni je wi pe ngba ta ba gboku lowo aso wa tuma lara eleyi je alaye ni soki ba ti se ma se oku wa ba wa se nse ni tin ku loju wa nu bi won se pada si awa na nu nigba ta wa na ba si ma alhamdulillah lẹyìn eléyìí a wá se aha aso funfun iná aláwo mọ̀kú wa lára ọ̀n bẹ nínú àwọn ọmọ ẹ̀yà wa mùsùlùmí ẹlẹ́mà gbé lọ ẹlẹ́mà ok ẹgbẹ́ wa torí tábà fẹ́ se sọláàtú janaza tọ ọ̀n bẹ nínú àwọn ọmọ ẹ̀yà wa mùsùlùmí àwọn ẹni tó ṣe wípé ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́ ti lọ sí hajj ẹlòmíì máa ń sọ àsọtẹ́lẹ̀ pé tó ń bá kú o aso haram mi òun o onikun ofiisi òun ṣé àsọtẹ́lẹ̀ òun sọ́tọ́ pé ká fi ṣiṣẹ́ kọ̀tọ́ o kọ̀tọ́ ẹni tó lọ ń bò láṣìírí tó fowó lẹ́ngbà tó kú owó tó fi sílẹ̀ ọ̀ràn ayan ṣẹ̀ríyà onípẹ́nu owó rẹ̀ láti yọ mọ́ ọ̀nà tajhiz àwọn owó tá ń bùkátà láti sáàyàn rẹ̀ lọ sí tó bá ṣe pé wọ́n máa ń sanwó láti wẹ̀kú inú owó rẹ̀ láti mú tó bá ṣe pé wọ́n máa ń sanwó láti gbẹ́lẹ̀ láti ralẹ̀ tí wọ́n sì òkú sí inú owó rẹ̀ láti mú aṣọ tá a fi sí lára inú owó rẹ̀ láti mú eléyìí ò bùkátà fi ṣẹ̀bi lè la nínú tó ṣẹ́kù inú owó rẹ̀ tí ó jẹ lẹ́yìn ikú rẹ̀ nù tọ́ tó pọ̀ bá wá fi nǹkan kan lẹ̀ láyé tó ṣe wípé a rí kó ti lọ hajj rí lọ́kùnrin ó sì ní aṣọ ihram nílé àti rówó nínú owó rẹ̀ tá a lè fi bá ara sọ funfun tá a fi sí lára ìgbà náà ló tún pin léyìn àmọ́ pé aṣọ rẹ̀ ní kẹ́ ẹ fi sí lára aṣọ ihram kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ aṣọ funfun la fẹ́ kí aṣọ tá a fi sókù lára ọ jẹ́ anabi sallallahu alayhi wa sallam ó sì wá lójú kòkòrò ká máa wọ́ sọ funfun ó sì ní ká máa fi sókù wá lára abẹ́ wa ṣe sọláàtì sí òkú lára ọ̀nà yẹn ni ká ṣe sọláàtì sókú lára o nítorí pé ní ìbẹ̀rẹ̀ islam tí wọ́n bá gbókù wa pé kánàbí ò ṣe sọláàtì sí lára anábì máa déèrè pé sí kò jẹ gbèsè tí wọ́n bá ti lọ jẹ gbèsè yóò ní sọlú àìlẹ́ sọ ìbìkún ẹ ṣe sọláàtì sí ìyàn yín la sọlú ìdàfẹ́ ló ń bẹ̀ ń bẹ̀ nù ẹ ṣe sọláàtì sí la àṣẹyìn eléyìí túmọ̀ sí pọ́nrán yẹn ni ká ṣe sọ láti sókù lára alimá muslim ló gbà wá a sì rí bí ànájáṣí bó ti ṣe kú
ni habasha lo ta nabi si wa madina nbi ta nabi si se salati si la ranse salatul janaza okunrin le kopa nbe obinrin si le kopa nbe atokunrin atobinrin gbogbo wa la kopa nbe tori e awon obinrin ma to seyin awon okunrin se salati soku lara laye anabi sallallahu alaihi wasallam enikan ile won awon obinrin na kopa nbe to ka wa mo pe salati ta se soku lara oni majemu ta gboro mojuto oni majemu ta gboro mojuto ninu awon majemu yi ohun na ni wi pe agboro dania tori salati ta fe se soku lara salati ni gbogbo salati tin bukata anniya tori oro annabi muhammad sallallahu alaihi wasallam tori innamal a'malu binniyat salati yi dadan on se ni pe ka se ka koju se al-qibla agbodo se salati koju se al-qibla oda to ba se pe okuta fe se salati si lara ko si waju wa ka pe nikan ku ni ilu kan e o ku la ba ka leke ka wa gbo pe ngba to ku won ta lo so won si koto ni won se salati si lara awon se salati si lara nse ni bi ta wa sugbon ka pe al-qibla ni aba ka leke si wa bayi gbola koju si sa al-qibla ni abakaleke abi abakaleke al-qibla la koju si tori ngba ta nabi sallallahu alaihi wasallam to se salatu si an-najashi ko koju sona habasha al-qibla la koju si agbodo ri pe ngba ta fe se salatu al-janaza awana abo iwowo wa aye se salatu ni woho awana o fe se salatu kan agbayanu ni iwowo lo duro si salatu ash-shaytan ni yawo salatu ti islam قالوا يا بني ادم خذوا زينتكم عند كل مسجد اسلام وبا كو سي صلاه ني وو ايافي تو با كو با لا سو كو سي صلاه تو لي فتقوا الله ما استطعتوا وابو يو وو ري ان سي ري بي اوكو تا في سي صلاه سينا لارا كو وان وو اتي فاسو سي لارا اوكو يان سي بودو وان واجو وا يسي بي اوكو كو اوا وا ني ابوتي متا oku o wa wa ni cms pekin won lo gbe wa agbodo wa won aduwa nigba ta fe se salatu si lara to eni ta wa fe se salatu si lara agbodo je muslimi o won fe salatu si keferi lara o eni ti o wa se salatu si lara na agbodo je muslimi o ye se gbogbo wa ba se wa nbi keferi si wa nbe nkan kan ibi to ku to ku ti ku wa ni gbogbo yen to e sa ma se allahu akbar aao muslimi ni kan oni ma kopa ninu sise salatu soku lara eyin eleyi a duro a se allahu akbar a se allahu akbar nga ta fe se salatu soku lara eyin ta ti daniya ase allahu akbar allahu akbar alakokonu ninu allahu akbar merin eti salatul janaza kusinu salatul janaza oni allahu akbar merin tabasi allahu akbar alakoko agbe owo wa mejeji soke kosi yapo enu laarin awon olumani pele awa ka suratul fatiha ka to di pake suratul fatiha ase a'udhu billahi minash shaitanir rajim tori kolon so pe ida qara'tal qur'ana فاستعذ بالله من الشيطان الرجيم اسجدت اذ بسم الله جدي او كفاتها تبات كفاتها اذ سي الله اكبر الله اكبر عليك جي اي تو تون دغباجو اوني با غبو وا سوكي اي تو دغباجو ني با غبو وا سوكي تورو با اون ايغبا ورو تو سو بو ني غبو سوكي وان فسه رين له وا تو غبو سوكي بي تي ساجو اما كيسيو ngbata se allahu akbar ala koko yun ani sowole o agbe lori ara won lori aya wa be la nabi man se salat anabi o se salat ni ko dawole o hadith wa il ibn hujr radiyallahu anhu unni ari anabi n duro ri lori salat lai de ipo kawo lori ara won gbe lori aya ri se le ni sunna anabi sallallahu alaihi wasallam tabatu se allahu akbar alaki jatu gbo soke atun gbe o wa lori aya آسيا صلاة فالنبي محمد صلى الله عليه وسلم
الصلاة تأتي سي قلنا الصلاة الإبراهيمية اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أي لا تسي الله أكبر لك الله أكبر لك أتبع واسك أتبع واسولي بايا قدر إذا لا تواسي أدعى فوق أسي أدعى فوق إن حديث النبي صلى الله عليه وسلم قل إذا صليتم على الميت فأخلصوا له الدعاء تما زي صلاة سكولارا إما سأدعى فوق طقا Esa adua fuku toka toka. Tuli kwa mbu kata adua ye. Ima wa adua. Toye kama sifuku wa. Unala wa adua. Ile ito wala toda Nabi Muhammad. Sallallahu alayhi wa alayhi wa sallam. Ike ima sifuku. Ni batiba nse solatu si walara. Kajabi. Allahumma gfir lihayina. Wa mayyitina. Wa shahidina. Wa ghaibina. وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان اللهم اغفر له وارحمه وعافه واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونقه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا خيرا من زوجه وأدخله الجنة وأعذه من عذاب القبر ومن عذاب النار إلي جاء جوا تاسي فقل أما تباكو بني آيا ونقبلون تنتقى سنة تاسي صلاة سلارة كله نتقن إلا ستي وبني يا اللهم اللهم اغفر لها وارحمها وعافها واعف عنها وأكرم نزلها ووسع مدخلها واغسلها بالماء والثلج والبرد ونقها من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس شو ما يصف بنك وزوجا خيرا من زوجها ويترفو بنيكي كلهم فلقوتو دا جوكوري لو اني صبرم كلهم جوكوري وجوكوري نو الجنة احا إليه جمع تبعت جوكو مريكي كريناني ونسا دعفونا انو دعفو موسفو قلناني اللهم اجعله سلفا لوالديه وفرطا وأجرا وشفيعا مجابا لوالديه واجعله في كفالة إبراهيم الخليل عليه السلام اتبعي بيلو إليه قلناني أباك نينا وأدواء اللي يتوواي إبقى ما سفوكو لأي اللي أسي الله أكبر لك يعني لأي الله أكبر لك يعني سادوا أكوا بيوسي إيا قلانا أولو كمي توقع بالسي قلناني في لأي لك يعني السلام عليكم ورحمة الله اللي يتوقع جنينا وصحابة سوكو سلامة كلاسي ابن مسعود رضي الله عنه وني سلامة بجلامة سي السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله شوفوا أنو ببوماكو لولي ويكوي آريون واسيلة آريون واسيلة إباتا ما السلام إباتا أني شوف بابا صلاة صلاة الجنازة التي بيري بون يوسسي أني تو بابا ولولي كوان سي الله أكبر لك وانتي سي الله أكبر لك جني ودي نكتي تو بادي باري وسي الله أكبر